Iresi ta fomi Okun se so se je omi Okun la ma fi san omi Okun la ma fi se se o ti fomi Okun se re se ri ti jina mo wa fe to wo sugbe mi nkan ko ni ma to wo awon to wa le ibale ti wa le ti Okun ibi lo bi wa si eyin ko bi lo bi wa si se yin ti fi omi Okun se rice tested eyin ko a se rice na ti jina bayi a wa fe test here omi Okun mo fi se o e ja test here Iresi ton fo mi Okun se ko se je ko si bi aye se le gbe e to won ni ri e mu kilo de ko se je ni iyo ti poju iyo ti poju iyen ni bere si ta ba fo mi Okun se ko se je bi aye ba se wu ko gbe e to won ni ri e mu o ti di omi Okun loni ti won fi n se resi won le fi se sugbon won ni le je iyen ni baye le damu e but won ni ti e subu se bon ti mu resi yan ti gbe sori na won ti fi e lakalaka won ti fi je aye ja e sugbon won ni bori e lagbara Olorun ba tori pe iresi ta ba fo mi Okun se ibe na la ma da si iresi ta ba fo mi Okun se ko se je o won ni ndale fa ta lo le fi sugar se ta lo le fi sugar se tuto bi o loyun bi o larun aje ko paro kasnati ko ja ile o ko ja ile to aye fo aye fo woran Olorun gba fun ara mi ta ma paro